to cut their 1 year anniversary cake. Lẹ́yìn tó bá jẹ́ kéèkì tán, àwọn abéèrè àwọn ìbéèrè méjì mẹ́ta kan wọ ìrìn àjò ọdún kan afọ́mọdé ṣe ti tò sí bọ́ ṣe gbọ́ra wọn sí àbí bàbá ẹ̀ sà ó yẹ káwọn bọ́ ṣe gbọ́ra wọn sí. The civil agent man representing you. Ti bá ní létí ẹsẹ̀ ìpínlẹ̀ town bí wọ́n ṣe sọ agbègbè wọn lé túnbígbé túnbíyàn lẹ́yìn ọdún kan. The civil agent man wọ́n fẹ́ gé kí ẹ wò mí dáadáa. And we're all built together to celebrate you today. Ladies and gentlemen, it's high time we bring on stage the king of Punjab music. I want to know you about today. The password of Punjab music, Mr. Proper, original, the most consistent Punjab artist of all time, the undisputed Punjab artist of all time, keep your Punjab music. Alájẹ́ ìwàsíù.
I want to hear.